ọwọ́ òsì. Ifá sọ pé ẹbọ ni kéléyìn ó rú o. Ifá sọ pé kéléyìn ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kó lè bá rí ìdáríjì gbà o. Ifá ti wínú òwò ẹ̀gbọ́n náà tí fọ òun gbà tí gbé jẹ́ bẹ́ẹ̀. Má ṣẹ́ kọ́ràn má bá a pọ̀. Adébá fún dùrù èyí tí ọ̀pájà jẹ́ngbọ́n jẹ ẹ̀rí dùrù ní ojú rẹ̀ gbogbo ń pọ́n. Ó fi ń pọ́nlẹ̀ ojú ọrùn kò rí nǹkan bọnu. Nígbà tí ọ̀bọ̀ àgbàlá lọ́ba rí ajá tí ń rí kọjá lọ. Dùrù ṣe méní ṣe méjì ògbóró lójú ajá lajá bá kú lọ́ba sì jẹ. Àwọn kan sì ní wọ́n bá lọ sọ fún ìjàngbọ́n tó ní ajá. Ìjàngbọ́n mẹ́jọ dọ̀dọ̀ ọba ní kí wọ́n máa púpọ̀. Nígbà tí dùrù ọba lọ késàn babaláwo wọ́n ní tó ṣẹlẹ̀ tí wọ́n pè sí o. Wọ́n ní ọ̀ràn ni o. Wọ́n ní ṣùgbọ́n tó bá ti lè jẹ́wọ́ wọ́n ní yóò rí ìdáríjì gbà o. Dùrù dé ẹjọ́ níwájú ọba o. Wọ́n fẹ̀sùn kàn án. Ó ní bẹ́ẹ̀ lórí o. Ó lóòótọ́ lòun pa ajá jẹ o. Ó ní pọ̀njú ni. Ó lé ọrún ní tóun ò ti rí ń jẹ. Ẹnìkan bá dìde ńlẹ̀ láàrin àwọn tí wọ́n jókòó lẹ̀ wọ́n ní abẹ́ ìwà máa wo dùrù ni. Ó sì jẹ́wọ́ láàrin gbogbo èèyàn pé òótọ́ lòun pa ajá jẹ. Ìpọ́njú tí ń ṣe ìmọ̀pọ̀jù lóòótọ́ kábíyèsí ẹ̀yà ajá wọ́n náà bí ìpọ́njú ó sì kú láyé ọkùnrin ni o. Nígbà tí ò ti lè parọ́ tó sọ pé òní àbàpẹ́ á máa mẹ́lẹ́rìí wá ṣùgbọ́n pé ó ti jẹ́wọ́ ọba bá ní kò burú. Nígbà ó ti lè jẹ́wọ́ ọba ní kí wọ́n dálé àtọ̀nà àwọn méjì. Ó ní wọn ó kódà kan fún un pé ọtí ẹ̀jọ̀ lóòótọ́ èèyàn kò parọ́. Nígbà tí dùrù ìdáríjì gbànú ọ̀sẹ̀ kànràn ó ní ká má parọ́ o. Ó ní ká má ṣèké. Ó ní ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé òun ó jẹ́ kéléyìn orí ìdáríjì gbà o. Ijó ní ijó ayọ̀ ní yọ̀ mọ́sẹ̀ kọ́ràn ọ̀mọ́pọ̀ díbá fún dùrù yọ́pájà jẹ́ngbọ́n jẹ. Ta lọ́pàjà jẹ́ngbọ́n jẹ dùrù. Lọ́pàjà jẹ́ngbọ́n jẹ dùrù. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣẹ́ gbó àtọ́.